káàbọ̀ sórí ètò Ewa Ede Yoruba. Ewa Ede Yoruba lètò ètò lẹ́wà èdè Yorùbá. Ká tó tẹ̀síwájú ẹ jẹ́ kí n fi bà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ̀mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dọ̀ mi ṣàn, bàbá ẹ̀yin níjọ̀jọ́ àgbò tí mágbò mi níyì, bàbá ẹ ṣé mo dúpẹ́ tẹ́ mú wa wà láàyè rere tẹ́ sì mú wa wá sórí ètò lónìí. Lórí ètò Ewa Ede Yoruba lónìí, a máa wo àkànlò èdè. Mo ti sọ tẹ́lẹ̀ rí ohun tí àkànlò èdè jẹ́, mo sì fún wa ní àpẹẹrẹ kan. Àkànlò èdè tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, ó sọ wípé ẹ̀dọ̀ ojú. Kí ni Yorùbá ń pè ní ẹ̀dọ̀ ojú? Tó bá ní ó ń fi ẹ̀dọ̀ ojú wò mí. Ìwò tó kún fún ìfẹ́ là ń pè bẹ́ẹ̀. Ìwò tó kún fún ìfẹ́. Bóyá ńgbà tí ẹ bá rí ọmọkùnrin kan tí ó ń nawọ́ ìfẹ́ sí ọmọ obìnrin kan, bóyá àwọn tán sì wà lọ́nà tí wọ́n ń nawọ́ ìfẹ́ síra wọn, ó lè máa fi ojú ìfẹ́ wò ìwò tó kún fún ìfẹ́. Irú ìfẹ́ bẹ́ẹ̀ tá bá fẹ́ jẹ́ kí àwọn tó wà láyìíká tí wọ́n gbọ́ èdè Yorùbá dénú mọ ohun tí à ń sọ, a ní ó ń wò ó pẹ̀lú ẹ̀dọ̀ ojú, tàbí ó ń wò mí pẹ̀lú ẹ̀dọ̀ ojú. Ìwò tó kún fún ìfẹ́ là ń pè bẹ́ẹ̀. Mo gbàgbọ́ pé a ti rí ohun kankan lónìí lórí Ewa Ede Yorùbá nípa àkànlò èdè àti àṣàyàn ọ̀rọ̀ Yorùbá. Títí a fi máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ ire, ẹ jẹ́ ká máa mú ohun tí a ti kọ́ lò nínú àwọn ọ̀rọ̀ ojoojúmọ́ wa. Ẹ̀dọ̀ ojú, ìwò tó kún fún ìfẹ́. Orúkọ mi ò yí padà, èmi náà ni olùkọ́ yín Michael Adé ọmọ Olóyèdé. Títí a fi máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ ire, ire o, ó dàbọ̀.